أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يدافع عن الذين آمنوا، إن الله لا يحب كل خوان كفور. يوفش مقارعة الحجة بالحجة لا ي أقول فور رشدون مقارعة الحجة بالحجة أما بعد خلفاء الراشدون سيفتنا تبري مقارعة الحجة بالسيف طبعا يوم ممكن يكوا يبني واتش بالعكاي واقو قو العكاي شنو أقوله مام تيما باتي ما تاكو on lo bi gogo matako so yi buhari allahu akbar eh eh o ti do di pe eh kini kan en gba ti a si pe mo ata maliki gogo e so hi wu la won kan to kojo allahu akbar to lo ra won saabi o ba won saabi pade to si gba lowo won o si konkan fun re et bi kan be do ba le si fun mi ojin but ma print ya alola won bi imam bukhari lere lori awon hadith bi won si so yi pe o mu ni opolo o se gogo e to ki gbagbe nkan to ba de bi kan to ba bi lere pe hadith ba yi pe nu yo so yi pe ah ko sinu ti raun won wa pada bi lere pe kin lo fa o ni e meta lohun ko tira yen so oro hujaju la nso yo oro kini ba o lo se fe mutu pelu opolo to ja si pe kini teyan wa ha 600,000 hadith e ha sori pẹ̀lú ruwatu àti isnadu so òun ló fa dájú pé tẹ̀kẹ́rárù ń wà nú àwọn àdísì yẹn ń gbà mí tí ó yá sí pé rìwáyà ẹlòmíì ni ó tún jẹ́ rọ́wí àmọ́ kankan náà ló ń tafà sí ẹlòmíì ni ó jẹ́ rọ́wí bí ẹlòmíì ni ó tún jẹ́ kinní bí ẹlòmíì ni ó so kó tó sọ pé kinní kankan lọ́gọ́ lo kini e tun gba to ba gba phd won pe doctor of philosophy o ni o a rori won gbe nkan le lo o si n gba iru eni be o ye ki won gba certificate owo e ni eni won ba gbe phd le lo alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulillahi alamin wa alihi wa man wala wa taba'a huda ila yawmin alqahu wa ba'd lẹyìn tí a dáwọ́pẹ́ fún allah ashiya salatu fún anabuwa muhammad sallallahu alayhi wa sallam almabacuthu rahmatan lil alamin ẹni tí ọlọ́run ọba gbẹ̀dìde kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé kí a salatu náà máa bá àwọn ará ilé anabi àti àwọn sahaba rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà ojúṣe ńlá muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbẹ́ndẹ alqiyama lẹ́yìn náà kíra púpọ̀ níjòkó tẹ̀lé fi hadhi alhalqa aljadida ètò ìpè àwọn bẹ̀rẹ̀ ọba wa subhanahu wa ta'ala àwọn àlàyé ọ̀rọ̀ tí a ń ṣe yìí ọlọ́run máa ṣàfún wa ní àgbọ́yé ọ̀rọ̀ náà gbogbo àwọn ẹlòmíín rí wa gẹ́gẹ́ bí oníjà wọ́n rí wa gẹ́gẹ́ bí alákatankítí wọ́n rí wa gẹ́gẹ́ bí aláìlójútì kódà ẹlòmíín rí wa gẹ́gẹ́ bí n tó ṣe pé n tó kàn òǹkọ ni nǹkan tá à ń rìn a máa lérò pé gbogbo ẹni tó bá gbàgbọ́ yé ìsìláàmù dáadáa yóò mọ̀ kébi àwọn alámọ̀rí ọ̀rọ̀ eléyìí tí mudiru al-markaz tí wọ́n ń lọ rèé mẹ́rù báyìí gbogbo ntọ́pọ̀lọpọ̀ wá là ń ṣe gbogbo ẹni yóò padà dáwó torí pé ntọ́ tó bá ti ń dipa ti ń ní iyèméjì lórí àwọn ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ anabuwa muhammad sallallahu alayhi wa sallam lórí àwọn tíra tá ń pè ní tíra hadith pàtàkì jùlọ yìí tá a rò pé ló lálàáfíà jù nínú gbogbo wọn tá a mọ̀ sí sahih al-bukhari tó bá ti dípa àti níye méjì nínú rẹ̀ àwọn alámọ̀rí àti àwọn ìdájọ́ ẹ̀sìn tó bá wá bá wa ọgọ́rọ́ rẹ̀ náà là máa níye méjì nínú wọn torí ẹ̀sìn wa tẹ́ ríta ń ṣe yìí àwọn òfin nǹkan bẹ òfin ni lódindi àmọ́ lódindi rẹ̀ kódà ẹ̀ tiẹ̀ níri tó jọ nínú alukur'an
níbi tí a ti máa bá pàdé náà nínú ọ̀rọ̀ anábùwá muhammad sallallahu alayhi wa sallam ó dídí àlámọ̀rí ẹ̀sìn sí ni. Àwọn míì ń bẹ ẹ lè máa bá ìpìlẹ̀ tí ó máa jọwọ́ nínú alukur'an àmọ́ kí ni àlàyé ìfọ́síwẹ́wẹ́ wọn wàláyé ẹ̀ ní banú alukur'an àfi kẹ́ padà sínú súnà nínú hadith anábùwá muhammad sallallahu alayhi wa sallam tó bá ti wá di pa ti níyè méjì báyìí ọgọrọ àwọn nǹkan tá a máa ń ṣe ó mọ ní ayé ó mọ bá ìdí nìyẹn ló fi ẹsẹ alámọ̀rí eléyìí tá a mójútó yìí èyí tó kan gbogbo wa ni ó sì lágbára ju ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tá a rò pé òun ló ń lágbára jù lọ ìdí la ṣe ń bẹ lọ́wọ́ bá wa subhanahu wa ta'ala àwọn eléyìí tí a wá ń sọ yìí kárí mi ìjọrọ ẹni lójú tí máa ń ba iṣẹ́ jẹ́ àwọn amọ̀rọ̀dùn kúlù tí máa ń kóbá nínú iṣẹ́ olóore ọlọ́dà kò mọ́ṣá yàwá yàwó gbogbo ẹyin náà tẹ́ ẹ máa gbọ́ wa àṣìgbọ́ ìfi kẹta ìfi tẹ́ḿbẹ́lẹ́kún ìfi àfojúdi ìfi gbọ́rọ̀ ìmọ̀ ní hẹ́kìdì ọmọ làkejì sẹ́mi ọlọ́mọṣá bá mi wo ẹyin náà sàn kó nínú ẹ̀ àti èmi àti ẹyin ọlọ́mọṣá wò wá sàn kó nínú àwọn amọ̀rọ̀dùn kúlù èyí tá a gbé yẹ̀wò lẹ́nu insha allah ta'ala nítorí àkókò wa àfẹ́ kó láàánú làwọn kò ń kọ́ insha allah òun náà ni eléyìí tá a tún gbọ́ lẹ́nu mudirul markaz dání sí i náà wọ́n ní àwọn kílẹ̀mù kan tí wọ́n fi lọ́lẹ̀ wọ́n dẹ̀ tún rẹkọ́mẹ́ǹdì tíra kan náà fún wa ìyẹn ni ó wàá mú wa ṣàlàyé lórí àwọn kílẹ̀mù wọ̀nyí a tún wá ṣàlàyé lórí tíra kan tí a ń pè ní al-muwatta lil imam malik rahimahullahu rahmatan wasi'a gbogbo wọn làwọn àfa àtiwa gbogbo wọn ni àwọn ìmáàmù tiwa àwọn olẹ́ni táwọn ò mọ̀ ṣàdánù láàrin àwọn àfa wa ẹ̀rí àwọn ọ̀rọ̀ tí mo dúró lùmọ́ká ti wá sọ táwa náà gbọ́ dáadáa yìí á di pé ká lukú wa ni mo lérò ká gbàgbọ́ yọ ọ̀rọ̀ wa dáadáa ẹ wá mọ bá mi ká lọ a wàá mọ gbọ́rọ̀ náà a wàá mọ mú àwọn pọ́ìntì kọ̀ọ̀kan àwọn pọ́ìntì tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nínú ẹ̀ ó lè mọ ju pọ́ìntì mẹ́rin sí márùn-ún àbí kó má tó bẹ́ẹ̀ lọ a máa belú wa bímọ nìyí wa kárọ̀ mihi wa ize wa fọ́lẹ̀ ọlọ́mọṣẹ́ àfújọ mọ́ ní ọ̀dẹ́ àgbóyè tá a fẹ́ sọ yìí àwa náà tá a sì mọ sọ ọlọ́dà kò mọ́ṣẹ́ àdáyé ẹnu wa ẹ jẹ́ ká gbọ́rọ̀ mudirul markaz káwa mọ ní kọ́mẹ́ntì lórí ọ̀rọ̀ o. ìwọ fẹ́ ṣe muqaratul hujja bil hujja láyé àwọn akúláfà ọ̀rọ̀ ṣìdún muqaratul hujja bil hujja àmọ́ bá a da akúláfà ọ̀rọ̀ ṣìdún sí fìtínà ti bẹ̀rẹ̀ muqaratul hujja bil sayf tọ́ba ní o mú kíní kan wá ibẹ̀ ni wọ́n ti pa làákà yìí wọ́n kó gbogbo làákà yìí sínú agolo pọ́m tí wọ́n bá ti yí mátakò òun ló bí gbogbo mátakò sọ̀yìn buhari. ọlọ́mọṣà fún wa ní àgbọ̀yé ọ̀rọ̀ rẹ̀ mudirul markaz wọ́n ní lásìkò àwọn al-khulafa ur-rashidun àwọn tá a mọ̀ bẹ́ẹ̀ ona na fawa gba sahabiyyi al-jalil abubakar siddiq radiyallahu ta'ala an wa umar ibn al-khattab radiyallahu ta'ala an wa uthman ibn affan radiyallahu ta'ala an wa ali ibn abi talib radiyallahu ta'ala an awa mere yini awa ta masia wal khulafa ar-rashidun mudiru wa claim ni bi nisi won ni ari pe awa mere ni lasiko muqara'atu al-hujja bil hujja won la manjona won ni ta mana ni pe soro kin meri wa ìwọ náà sọ̀rọ̀ tiẹ̀ náà kémi náà mú ẹ̀rí wa toníkálukú bá wá jọ mú ẹ̀rí wa a wá jọ gbé ẹ̀rí náà yẹ̀wò èyí tá a bá wá rí tó tẹ̀sùn wọn nínú ẹ̀rí òun náà là á mọ̀ tẹ̀lé wọ́n ní àmọ́ bá adal khulafa ar-rashidin wọ́n ní àmọ́ lẹ́yìn ìgbà tí àwọn khulafa ar-rashidin náà ti lọ tán wọ́n ní tó wá kù ní muqara'atu al-hujja bi sayf ó wá kú pé bọ́ báyìí lè sọ̀rọ̀ báyìí lásán wọ́n bẹ orí ẹ̀ kalẹ̀ ni jọ̀mọ́ tí ẹ kọ́kọ́ rí ti mudirul markaz kọ́kọ́ sọ bí iná ìrọ̀n gbogbo ẹ̀ látòkèdílẹ̀ lásìkò àwọn al-khulafa ar-rashidun àtìlẹ́yìn àwọn al-khulafa ar-rashidun alámọ̀rí kan tá a ní náà ni muqara'atu al-hujja bil hujja ìkan kan náà ló wà níbi gbogbo ẹ̀ ẹ̀rí náà làjọ máa ń fi wọn ara wọn kí sì láǹpẹ̀ ní hujja bil hujja tán wì kí lọ́lọ́wọ́n ọba sọ lórí ọ̀rọ̀ yìí kí lánàbùwà muhammad sallallahu alayhi wa sallam kí ló sọ lórí ọ̀rọ̀ yìí òun náà nánà lásìkò àwọn al-khulafa ar-rashidun òun náà sì nánà lásìkò táwọn al-khulafa ar-rashidun náà lọ́tán tí a rí ibi tí mo dirun ti fẹ́ ta sí òun náà ni muawiya ibn abi sufyan tí wọ́n ṣáà ní kórira rẹ̀ lẹ́mìí tí wọ́n ń fọgbọ́n gbọ́n pé ní munafiki láàrin àwọn sahaba òun náà náà tún dọ́gbọ́n ta sí mi náà. Afáwa Uthman ibn Affan radiyallahu ta'ala an àsìkò rẹ̀ gan níbi tí náà bẹ̀rẹ̀ kì í ṣe àsìkò muawiya fìtínà tó bẹ̀rẹ̀ látàsìkò uthman ibn affan òun náà ló sàn ló fi dórí àsìkò muawiya
fitina dawe yi o fe gboro si Uthman ibn Affan lenu to ni pa lo gang up against Uthman ibn Affan ta won khawari jukura won jo to fi di pe won pa Uthman ibn Affan pi pa ti won pa Uthman ibn Affan njo na o na ni wahala ti bere jama ibi ti fitina ti bere nanu fitina bere tori fitina yi ni Ali ibn Abi Talib na bo sori Alifa Muawiya ibn Abi Sufyan ti e wa di meji lodo Uthman ibn Affan Muawiya sahabi lo na to hun na ma pa gboro gbofi olohun oba ro Ali sahabi lo na to hun na ma pa gboro gbofi olohun oba ro Muawiya ohun ati Uthman ibn Affan iran tun wa dan won papo iran kan na ni won malebi tun la won Uthman ibn Affan ngba ti won pa ti Ali wa bo sori oyi ejo ti Muawiya koko gbe le ni pe re Ali kemi o ti e to le gba pe ngba olori o awon to pa Uthman ibn Affan e ba wa ko won jade ka pa won ka pa won gege ba won na ti teje le se bi ti sharia so ni pe ni ba teje le ati ka pa won na pada in to bi fitina re o ti mu diru tori e so mu awiya di mu nabi kisa ni awon sahabi adabu Muhammad sallallahu alaihi wasallam jama se wa ri njo na ti Ali ibn Abi Talib na de be awon khawari ju inu mo je ki Ali na mo gbadun injo na won ma tun sin se muqara'atul hujja bil hujja nan koda ni toro ti e no ba gba pele pele won ma daju ja ko won na ni kini mudiru wa fe wa soro yi di pe ohun lo wa lead awon eyan sori oro al imam al bukhari e dakun ki lo kan imam bukhari lori isele yi ki lo kan imam bukhari lori pe e ma tako be si ni ododo ore yin olugbo wa oni gba al imam al bukhari rahimahullahu ta'ala atoju aye re la awon eyan tin tako na مقارعه الحجه بالحجه هو هو يلوجو اي الامام البخاري تاو يتي ما بخاري او غ حديث وا كودا تاو ايان تو ما تاكو وان بابا بي حديث مو لو غبا وا باي باي لا حديث يشيري اي ما يي اورو اي ما يي سله لو وا سله لو لو كان اوجو كان بي لوجو اي الامام البخاري كي وا لو دي تي مدير وا سو دي كو لو فا ما منو با الامام ما منو با صحيح البخاري سي نجو نا تاو تو منو با صحيح البخاري نجو تا الامام البخاري نكو تيرا وان سي وان يودا سي وان ني challenge to are ali imam mudiru al markaz challenge to are imam rakisatu al habaiba e yi tan defend won kaaki e lo re meni ti won yo idasiwa nitori ko ta ko sahih bukhari challenge ni ninu gbogbo itan islam lati jo je imam bukhari ti ko tira re to bi di akoko e ni tan soro yi to bi di e ni tan soro yi e mu eni ti won yo idasiwa tan wa be ori e awa ni kilo de kan ni to ko ta ko sahih bukhari ni e ra lati odun na so tobi deni an to gbo sibo si tan te wa lati leni ti o ba jogun jogun jama ani yo pataki tan se ri tan ile ti mo diru lo mari kazi tai itan ti o la lafia bi ti le wo kekere mo ni loju aya ni imam al-bukhari o la awon eyan na tin taku won loju aya ni imam al-bukhari o la awon eyan na tin challenge awon na awon koda awon mo ki wa awon afa mi gan won atun mo challenge ni imam al-bukhari alayhi rahmatullah loduka awon mo ki ukan ah ju melo kan ba ko ra won jo aba lord al imam al bukhari rahimahullah an wa ma ma lo hun hadith ti o ti e lese nle an ba bere hadith lo wa al imam al bukhari ije mo ti o bukhari mo bukhari da hadith ele je so emi o mo o in ti e gbo ri mo bo ti je se ra won eni iba dodo afa won pada an ba dunu won lo ni a ra sheikhana afa wa al imam bukhari ti o gbo mo n pari ta lo se kini gan ta lo se gba awa ma bere hadith gan lowo re leni koda ko mo ah se ra fa to pa re ni yin ke wi èyí tí ò fi máa di pé àwọn ọmọ kí omi bèrè lọ bukhari wọn àmọ kẹrin àwọn ọmọ kí náà ń challenge mọ bukhari náà ń challenge mọ bukhari èyí tí ìròyìn ò fi máa dùn pé àwọn ọmọ kí omi challenge mọ bukhari kò ní síbọ ìjà máa ń tóbi nígbà sori kò lò ìgbà tí ó sì sókè ó ní hadithun ó ní hadithi tẹ ẹ bá rí láyé àrífù muhammad ibn ismail hadithi náà wá béèrè rẹ muhammad ibn ismail al-bukhari al-imam al-bukhari ò wá mọ hadithi náà falaisa bi hadith ó ní mi ò lérò pọ̀rọ̀ ànágbà muhammad ọ̀rọ̀ náà ẹwù nǹkan báwọn ọmọ kéwù ní challenge àlùmọ bukhari ṣé wọn yọ ọdà sáwọn ọmọ náà jẹmọ àtúnbọ wa sọtàn míì náà fún wa nígbà tábà tún gbọrọ àlùmọ bukhari ọrọ mọdílò lmarikas tábà tún gbọ débì kan tó tún lápẹrẹ àtún wa mú ìtàn míì náà wá nínú ìṣẹlẹ tó wáyé lásìkò ìmọ bukhari táwọn akọ nǹkan méjì ń bẹ akọ nǹkan àkọkọ pé àní wọn challenge àlùmọ bukhari lójú ayé tiwọn náà àtún wa mú ẹkọ kejì tí ó bá bi tá a fẹ gbọ nìyẹn tí ó bá mu ẹja tí wọn gbọrọ mọdílò lmarikas lọ síwájú kábà tún lè gbá àwọn àlàyé ọrọ wa lórí ọrọ wọn. Kẹ́ni kan nígbà tí a sì pé mọ́ta máàlìkì gbogbo ẹ̀ sọ̀híhù làwọn nǹkan tó kójọ mọ́ta máàlìkì gbogbo ẹ̀ sọ̀híhù làwọn nǹkan tó kójọ mọ́ta máàlìkì gbogbo ẹ̀ sọ̀híhù làwọn nǹkan tó kójọ
edakun e ja gboro mudiru nbe on daada o won ni mu atai imamu maliki so ihu ni gbogbo awon nkan to kojo to serge mudiru na establish e bayi alaye nbo lori oro yi to ro ra won saabi o ba won saabi pade to si gba lowo won o si konken fun re e bi kan be na ba le do ba le ta ba le si fun mi to alhamdulillah mudiru al-markaz na fenu ara won so gbogbo wa na lati gbo won ni mu ata imam malik won ni gbogbo e lo la lafia alhamdulillah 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 rabbil alamin olo da ko mo sa ja mo ro pe da eleyi ki la wa pe ro eleyi bayi inja mudiru oni pada o si poro won ta ko ra won bayi jama je mo dijo ki so bayi ti ara won ahadithi ti mudiru ntori e attack al-imam al-bukhari ti won tori e so al-imam al-bukhari lo ko koko kódà tí wọn torí ẹ sọ pé al-imam al-bukhari pé anabi ni kírímínà ẹ tún gbọ lẹnu wọn. ẹni yìí ó pèjì anabi fún wa pé kírímínà ni. bẹ́ẹ̀ ni o tu hadith 302. kọ́lá àkàbárànà aliyu bin musahir. kọ́lá àkàbárànà abu isahafa. huwa shaybani. an abdulrahman bin al-aswad. an abihi. an aishata. kọ́lẹ́t kanat ihdana iza kanat fa'idhan. ó ní tí kanú àwọn pípa aisha sọ pé ṣe rí ẹni tó tún tì í sí. pé aisha sọ pé ìkànnù àwọn táwọn jẹ́ yàwó ànẹ́bì kanat ihdana ha'idhan iza kanat ha'idhan tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. fa'arada rasulillah sallallahu alayhi wa sallam ayuba ṣira tánẹ́bì bá fẹ́ bá láṣepọ̀ amaraha antẹ̀tẹ̀zira tẹ̀tẹ̀zira ìtẹ̀zara in tó ń jẹ́ bẹ́ẹ̀ ẹnìkan ni mi ò gbọ́ lárúbá ni mo ní ọkẹ ìtazara jamada ló ń jẹ bẹ lọsọ di gbígbẹ àbí lọsọ di n tó di. ó lànà bí ọ apá aláṣẹ an tẹtẹzira lọfọdí lọ dání sí di rẹ kó san fún mi kó gbẹ abẹ rẹ. fún mẹ́yùbá ṣírò ha yóò wá bá aláṣepọ̀. onítọ̀hún tún sọ pé bóyá mi mọ̀ pé kì í ṣe pé ànábì ń láṣepọ̀ pẹ̀lú wọn èmi ò mọ nǹkan tí wọ́n ń pè láàrin ọkùnrin mubashara ọkùnrin àtobìnrin. tọ́ ṣé aládìsí tí mudiru wọ́n sọ yìí tí wọ́n torí ẹ̀ pé al-imam al-bukhari ní kírímínà yìí hadithi wa ń bẹ nínú mọ́ àtọ́ tí mo mọ̀ nìkí tí mudiru sọ pé gbogbo ẹ̀ ló ní àlàáfíà. ẹ̀ ń gbàdé á sí pé mọ́ àtà máàlìkì gbogbo ẹ̀ sọ̀híhù làwọn nǹkan tó kójọ tó ló ra àwọn sàábé ó bá àwọn sàábé pàdé tó sì gbà lọ́wọ́ wọn ó sì kọ̀ǹkẹ̀ fún rẹ̀. jẹ̀mọ́ mo la wá lọ báyìí mo la wá lọ báyìí ẹ̀ tó máa ní nǹkan sọ ni gbogbo àwọn tá a bá ìwọ tó bá láti ní mọ àtọ ìmọ mọlìkì ńlẹ ìwọ náà mọ lọrọ ìgbé gbogbo ìwọ tó bá jẹ ọmọ kí ó ní mọkàs gbogbo ìwọ tó bá jẹ ọmọ kí ó ń wò mí náà ìwọ náà lọrọ ìgbé mọ àtọ ìmọ mọlìkì ṣé mi ní wọn ń parọ ni ṣé mudiru mọkàs ni wọn kàn ń sọ nǹkan tó rọ wọn wá ń takora wọn ni àjọ ọmọ mọ ńgbà tábàjọ ṣítìrà fúnra wa a ní ẹyin olùgbọ wa èyí tí n bá ń bẹ lẹ́mìí mudiru mọkàs oníkan sọ jáde níbi tán bá ń lọ oníkan jáwọ bí táwọn bá ń lọ ṣé ẹni tíra àtàrà wọn àwọn fẹẹ takò yìí ẹ anagba muhammad sallallahu alaihi wasallam ni ọlọrun ọba olóníkan anagba muhammad onípọlọrun ọba sọ fún un pé màná àdáni wàlíyàn ẹnikẹni tó bá fẹ gbógun ti ayò èmi ọlọrun tó fẹ gbógun ti àwọn ẹni èmi ọlọrun ọba olúwarífà kọdí adán tó hobin harim kí ló ẹni bẹẹ mọ retí ogun èmi ọlọrun ọba abẹ́rẹ́ ẹ wo bí ogun ọlọrun ọba ṣe ń jagun nínú báyìí ẹ̀yin lẹ ní ìmọ̀ bukhari pé anabi ni kírímínà ayé ẹ̀kọ́ ẹ̀yin náà lẹ́sìn ní pé gbogbo tí máa ń bẹnu mọ́ àtọ imam malik gbogbo ẹ̀ ló lálàáfíà bóyá ẹ jẹ́ àṣìwọ̀ àtọ imam malik ẹ jẹ́ ká wo àdìsí tán torí ẹ̀ tí wọ́n torí ẹ̀ pé imam bukhari ní kírímínà yìí ẹ jẹ́ àwò nínú mọ́ àtọ imam malik ibn anas rahimahullah wa rahmatan wasi'a. gbogbo wọn tó bá ti ní tíra yìí lé wọn àtọ imam malik lórí ẹ bá ń ṣí kitaabu tọ́haru nínú kitaabu tọ́haru yìí báàbù kan wá ń bẹ́ẹ̀
wọ́n pè ní báb máa yẹ hílò lè rọ́jù lè mí ni mọ̀rọ̀ àti yí wáyé haid. Máa yẹ hílò lè rọ́jù lè mí ni mọ̀rọ̀ àti yí wáyé haid. Ìtumọ̀ rẹ̀ ni pé báàbù yìí kí ló tọ́tọ́ kò ní lè ṣe lára ìyàwó rẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Hadith àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mú wá lórí ọ̀rọ̀ yìí ẹ̀jẹ̀ ká gbọ́ nínú Mu'tal Imam Malik wọ́n ni pé haddathani Yahya an Malik an Zayd ibn Aslam anna rajulan wọ́n lọ́kùnrin kan sa'ala Rasulallahi sallallahu alayhi wa sallam ọkùnrin yìí béèrè lọ́wọ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam faqal wọ́n wá sọ pé ma yahillu li min imra'ati wa hiya ha'id kí ni tó tọ́ fún mi lára ìyàwó mi nígbà tí ìyàwó mi bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ faqala Rasulallahi sallallahu alayhi wa sallam alanabuwa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n dọ́kùnrin lóhun yìí pé litashudda alayha izaruha litashudda alayha izaruha anabi ni kí ìyàwó rẹ kó lọ rè so bàǹtẹ rẹ kó so mọ di rẹ àbí kó lọ rè so nǹkan tá a máa ń wọ sábẹ rẹ kó wọ mọ di dáadáa súnmọ anabi wa ni lẹyìn ìgbà náà ṣàǹdàkàbí àláhà ntọ́ bá wá wù ọ kọ́ ọ mọ ṣe pẹ̀lú òkè bẹ́ẹ̀ ntọ́ bá wá wù ọ kọ́ ọ mọ ṣe pẹ̀lú òkè bẹ́ẹ̀ hadith kan àyẹ̀mẹ̀lẹ́dọ́ àdìgbà hadith eléyìí ò tí wàá jọ ti mọ́mù kọ́rí tán yányán àlàyé tó wà níbi tí abẹ́ ìṣẹ̀lẹ̀ ìmọ̀mù ìwòkọ́rí òun hadith aláwọ̀kọ́ ìkọ́kọ́ sí tó wá wá sọ́wọ́ ìsàlẹ̀ níbi hadith yìí wọ́n mú hadith kan wá sì kejì òun náà jọra wọn àmọ́ bẹ̀ kọ́là ń lọ ẹ wá lọ sí hadith ẹlẹ́kẹta kí ló wà ń bẹ̀ wọ́n ni wahadathani an malik an nafi an ubaydallah ibn abdillah ibn umar wọ́n ni ubaydallah ibinu abdillah ibinu umar ọlọ́sọ̀yìí pé arusala ila aisha wọn ló ránṣẹ́ sí yàrá wa aisha radiyallahu ta'ala anha yas'aluha ubaydullah ibinu abdillah ibinu umar yìí òun ni wọn béèrè lọ́wọ́ yàrá wa aisha ńgbà tó wọn ni sí wọn pé alyubashiru rajulu imra'ata hal yubashiru tí mo dínú ni èmi ò mọ táǹkì ni mo bá ṣára o tọ káwá láà fẹ́ tu bí mo dírù ti tu ẹ báwo ni tu bẹ́ẹ̀ tó ráì mọ̀ kan gbáà ni mo bá ṣàrò ìṣe ká kí nǹkan bọnú nǹkan àìgbọ́lárúbáwá tó torí mo dínú ìgbà láwọn ògbọ́lárúbáwá wàláhì ràdíìmù àìgbọ́lárúbáwá tó o lè yóò fi sọ pé mo bá ṣàrò níbẹ̀ yẹn ká kí nǹkan bọnú nǹkan ni. Ìpìlẹ̀ gbọ́dọ̀ mo bá ṣàrò ìpìlẹ̀ rẹ̀ ni el-bẹ́ṣàrọ̀tù kì í sì ní túmọ̀ el-bẹ́ṣàrọ̀ òun náà ni skin ara so tó bá ní pé mo bá ṣàrọ̀ nínú èdè lárúbáwá ìtumọ̀ rẹ̀ ni kára ó kára ìtumọ̀ rẹ̀ ń pilẹ̀ nu fi lọ́kọ̀tí làárọ̀ bíi yẹn kìí ṣe ká kí nǹkan bọnú nǹkan sẹ́ni ìjọ tó bá ti ń lomú ká kí nǹkan bọnú nǹkan a ti ń wọnú kìnà yà lọ a ti ń wọnú mọ̀jáàzì lọ a máa fi ashley lọ́gá ìtumọ̀ rẹ̀ gangan òní kára ó kára ẹ lọ́ọ̀rẹ́ wò pèlè ìdè ìpìlẹ̀ èdè lárúbáwá fún mùbáṣàrọ̀ àti bí el-bẹ́ṣàrọ̀tù ló ti wà àti bí el-bẹ́ṣàrọ̀tù ibẹ̀ ló ti wà bó lẹ́yìn ṣe wá tó fi wá túmọ̀ sí al-jima tí fi túmọ̀ sí al-wiqa tí fi túmọ̀ sí káàkiri nǹkan ìdíkọ́lù ṣe fi ṣe àdápa irọ́ mọ́ mímọ́ onírú eléyìí bákan náà hadith kan wà ń bẹ ìjọba hadith ń bẹnu sahih bukhari ń bẹnu sunan abi dawud hadith ń bẹnu sunan tirmidhi anabi muhammad sallallahu alayhi wa sallam anabi ni la tubashiri al-mar'atu al-mar'a anabi ni obìnrin kan ò gbọdọ̀ ṣe mùbáṣàrò obìnrin kejì ìtumọ̀ rẹ̀ tó lálàáfíà nu ìtumọ̀ gangan tó wá bí hadith yìí ó ní pé obìnrin kan ò gbọdọ̀ fararo obìnrin kejì kó wá fararo ó débi pé ó ti wá mọ bó ti rí ó mọ bó ti pupa tó ó mọ bó ti rẹwà tó ó mọ bó ti sanra tó ó mọ bó ti ṣe rùmúrùmú tó àbó mọ bó ti ẹ̀ ti rí gbogbo ìròyìn ara rẹ̀ ń bọ̀ wá mọ̀ tán anabi wa muhammad sallallahu alayhi wa sallam ó ní pé hatta tasifaha li zawjiha ń bọ̀ wá mọ̀ tán bẹ́ẹ̀ kó wá gbọ́dọ̀ ọkọ tiẹ̀ lọ kó wá mọ lọ rẹ̀ ròyìn obìnrin ní fọ́kọ rẹ̀ ibà bẹ́ẹ̀ rí lágbájá sista lágbájá ìyá lágbájá umu lágbájá bọ́mọ̀ ti rí mọ̀ rẹ̀ bọ́mọ̀ ti rẹwà rẹ̀ anabi ni ka ẹnẹmọ yan zoro ilẹ̀ ìhà kó wá mọ ròyìn rẹ̀ fún tí ó wá dàbí ìgbà tọkọ rẹ̀ nìkan tó ti rí mọ́bìnrin náà ti rí jama hadith yi challenge wa wari o se mu diro limaritas se laaye yi se won so pe tumo re ni pe la tu ba se limar atu limar a ipo bi ni o gboro mo bo be ni lupo o si tun le dola o
kimudinu tun lo de tube kala won tun ba nu ti raso ibu khari ipe won tun ni ko birin ato birin ka ma bara won lopo nja kile ri re ka lo de mu hadithi wa ka ni gba na de birin la tu ba se le maratu al mar'a olo ma sa sanu wa ma je kai mo kan ma jo ti wa lo si ti o da woni lala lase ani ka kin kan bonu kan ni e wa je aba won tun be di mu ata to lo lala fi ajuro to a je pe nton be lo wa iya la aisha ni pe ali yubashiru rajulun mar'ata injo kunrin le ma bayawo re ni nkan po wa hiya ha'id tinsin se ko su lowo fa qalat wa lo wa daun pe litashudda izaraha cheri izaru ta salaye injo ta soro itazaro ti mu diru nigba na jamada lo ntumo si keteza itazara in ton jebe eni kan ni mi o gbo larba ni monia okay itazara jamada lo jebe walhamdulillah tolorun ti e ba wa sanu afa wa alkhalil ore mi pataki tawon ya je won ti won pe iro o iro o iro o woni ko tumo si jamada e tun gbe lenu alkhalil ore mi alalafia ro mudiru e fi mudiru le se nte fe gbo ni pe itazara itazara pe ko tumo jamada se nte fe gbo ni o da be ni o tan eh seun jari ore ni e ri pe khalil yanju e ipe iro se ani ko tumo si jamada amon gba ti mu diru pe jamada njo si into to asiri won ri won wa ni pe lite shudda izaraha won ni pe oni pe koso bantere ni ala asfaliha koso masalere yani pe owo sale ara ko ro nkan mebe thumma yubashiruha ko wa ma bashire insha'a to ba fe thumma yubashiruha e ja butubu ti mudiru ko wa ma basun insha'a to ba fe rawe ko mo wa basun nu se bi nte tori e gba le imam al-bukhari ni criminal yi jama hadith la jwa ba ninu mu'attawi mudiru al-markaji so pe inta ba ti ba ninu mu'attau unlo la lafia e ja tu gbo lenu mudiru le kan si e ngba ti a si pe mu'atta maliki gbogbo e sahihu la won kan to kojo to o na le tun gbo won to ya mudiru al-markaz e yi mudiru wa akramakum allah aanakum allah e wa da pe ibere ti wa ri se imam malik na sawon na tun wa n pa nabi ni criminal se imam malik na se eni yi lo na eni yi o pa nabi fun wa ni criminal to na tun so pe anabi o ki mu ofe se se enu yi igba ke to so be kada ye le mo pa soro ni a ma tapora won se ri o hadith kan re ninu awon ahadith ti mudirul markazi tan tori e tan ko gbongbo lori al imam al bukhari tan tori e tan al imam bukhari o pa nabi ni criminal ikan re o se tun wa ri nkan tan tun wa nbe ninu ti sahih al bukhari ti o tun wa si ninu eleyi ti mudirul markazi iyan ni pe ninu ti muhatto yi iyan ni pe ti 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 ninu bukhari o tun wa yan kan kan nja kini kan na iyan la wa isha wa nso pari hadith na ipe lo to anabi man ni ka won wo nkan soju ara ti o wa ba won sire mu ba sharo ka fi ara kara na npe be bi ka gbenu sinu lenu ka gbe ke sinu leke ka fa ya kan ya amo ka mo ki nkan bo nu nkan o la bi fi yanju ya lo isha wa nso nbe pe anabi ti man se bayo o ni ka pa lori nkan omo okunrin re ju eyin lo se ri bayi itu won won nu pe iwo mi na ma lo ma se be to wa lo re ko sinu ti ko ye ko ko si e da kun jama ngba ti mu diru sa wa yari ipa ni ka ma bara won sunu yi se le yi na se ise ye gba tan bi ala wa isha yi na sa tun ni ka ma bara won sunu ele keji awon kan gba ta salaye ro yan la wa isha won mo ro kan jade pe ki lo de to e pe ibere a fe wo eje number owo yan la wa isha na ti won bere to mu diru yin na ti so yi won ni ta ti ba nu so yi mo atari ma mali won ni sahih ni e da kun ki lo de to e pe ibere ba ti ma nbo birin sere pa ba ti nbo birin sere ba ti nbo birin lupo na wa bere lowo yan la wa isha ninu mo atari ma mali o ye ma dara yin lo eya lai makan eleyi je okan ninu awon hadith ti mudiru nta ko nu sahih bukhari ta tu wa baba yi na ni sin ninu mu atal imam malik ti mudiru so pe olu lala fi adulo e wo e ja tu gboro mudiru le kan si jare ki won so bi ipo mu ato se ni fun wa so lala fi abi lala fi a mudiru da ko ba wa fi si en gba ti a si pe mu atal malik gbogbo e sahihu la won kan to kojo toro ra won sahabi o ba won sahabi pade to si gba lowo won o si konken fun re to eri ke mudiru si tenu mo fun wa na ni pe se ani mu atal imam malik
olorun nla lafia julo oya an tori gbogbo tin be nlo lafia ko da won nitori imam mali ki o pade awon sahaba e hadith mi na tun be ti mo ti mu wa lojo tini na meji pe na ni kan so lakoko yi nitori pa afẹ gba asifu wa pupo awon eyan soro fun wa pupo pe ekinin ni mo ngun e alaye mu riru lo mo nfa to lo ma mo ko mo gun be ameja tu fun aleyo kan si ke wa mo fi yo na wo awon yi to ku na oporo ti hadith ti mu diru wa mo nta ko be ba tin denu mo ato be ti mo ba won mi nbe na ameja ma di fele keji wa nja ki hadith ni hadith bi ti mu diru ti so pe epa elu ta fe tori e so ti ra so ibu ko di ti ra terrorism ti won pari won ni hadith ton mu itun be nbi na jama ijun be ni mo ato ni ma mari e ja gboran mo diru ngba ti won comment lori hadith yi iwa aljana na yo awon kan la ko sibe iwo dupe tolorun ba fi wo mo na dupe tolorun ba fi e mo na to ti eni pe so wi pe anabi nbe olorun ran ise ise to si ran re eni ti o to ba wi fun ti o ba gbo fi le ehn fi le iwa lo le fi ju islam ki se elu epa ma kini kan so elu epa ni e ba ninu awon tira ti won wi o elu epa tana kudo ti kwa awon contradiction ta se pe anabi o gbodo so ko se gbodo ja se te se anabi ni sallallahu alaihi wasallam allah alaihi wasallam awon oro lo nti oro wa to nkan ti mo wi e je fun yin nikan nu to rahmakumullah rahmakumullah iyakumullah inu so yi buhari oni to ba nkirun lowo tenikan a fe gba waju re ti pada firun le ko ti pada to ba ti ti o ba gbo to ba tun fe lo tun ti pada ti o ba gbo pa be ni nesu mamuwa aka insha allah aka emi ko mo nso awon elomi oro mi ti won pe kini kan i o wa nbe peyon peyon ni pa faktuluhu boya won ni mi o gbo larbawa mo ka ti je tulu ba biscuit lo ni nfun hadith ni bẹẹni sọyíwù buhari ìwọ tó ń kírun lọwọ ẹnìkan fẹ bàjẹ edfaw gbẹ tí padà ọba tí tótótótó fẹ lọ padà wálé kejì padà fìrúnlẹ kò fìrúnlẹ kò dìlì pẹlú tiẹ kò filẹ so tó bá tún tí padà tí ọba tẹ tí ọba tẹ tí ọba tí ọba tí wá gbọ yọdà kò sì bẹ lórí allahu akbar. Tọ́ ṣe wá ládìí ìfì tí mò ń dirú sọ̀rọ̀ yìí lórí tán yìí ẹ tí wọ́n ní ẹpá ẹlú ó ní kó yọ ìdá kó bẹ́ẹ̀ kó fìrún lẹ̀ ọ̀yà ẹ má buhari mu atali imam malik tí mò ń dirú sọ pé òun ní tíra tó lálàáfíà jùlọ níbo láti bá ilé nínú kitab kọ́sùrù sàláàtì fi sáfà kitab kọ́sùrù sàláàtì fi sáfà á mọ̀ display àdìfín ni sórí screen fún yín insha allah ta'ala ǹjẹ́ kí ni báàbù rẹ̀ ó ní báàbù at-tashdid fi ayé múrò ahadun bẹ́ẹ̀ni adé yin musalli ẹtù kódà ntí alimami malik tún mú wa bí ó tún lágbára ju ọ̀nù àánú títí alimami bukhari lọ ẹ gbọdọ wíni ani báàbù yìí atashididi báàbù pé kálé koko fi ayé múrò ahadun bẹ́ẹ̀ni adé yin musalli ìpín bí kẹ́ni kan mọ gbàgbà ju ẹtù wá kírun kọjá nbọ láti abidi nbẹnu muhammad imam malik emegbari kitaabu kasuru salati fi safa baabu tashiri fi ayya murro ahadun bayna yadayi almusalli haddathani yahya an malik an zaidi ibn aslam an ubaydi an abdurrahman ibn abi sa'id al-khudri radiyallahu ta'ala an abi anna rasulullahi sallallahu alaihi wasallam anno di sallallahu alaihi wasallam abu sa'id to gbati bukhari wa onna turi anni o so pe kana idha kana ahadukum yusalli alábù sáyidi ní tẹ́ni kọ̀ọ̀kan nù yín bá ń kírun fàlà yẹ́dà àhàdán yẹmúrú bẹ́ẹ̀ náyàdẹ̀ ó ní kò gbọ́dọ̀ fẹ́ nìkan kan lẹ̀ kó gbáwájú rẹ̀ kírun
وليدرأه ما استطاع أري وليدفع لو وان بيتي بخاري إليني وليدرأه ما استطاع قويا دا بدا مباسيني كفامو فإن أبا توبا دا بدا توا ياري تولون ونيبو فليقاتله فليقاتله مدير المركز سيقو توقعنا لنوما أطانا se ko tun pa na n to ba ti wa ni ko pa na to se mo ato na tiritira terrorism to se yi te wa so pe gogo e lo lalafia se wa ko je para pe to a je pe ru awon ta tun ba yin mu jade yi aba won no tun lalafia mo abi ki ro be job submission yin bayi ah ah odirul markaz ipo te wa yi ipo ni pa wa lekun se raye bi te wa ni aye mimo ni aye fagidi lo imo la fi mo nlo aye ni imo la fi mo nlo awon nkan te nko si wallahi se ba wa no je pe ru yin le nko si koda odun ti wa pe mo rikazila wa na ati wa gbo ipe ni ti wa nbe lori aga afa wa en ti wa nbe lori aga afa wa ni wa nse bayi ah awon gba se kada mo nbe laye awon eyan mo eleyi mo won ah lawon na pe o koda a se ti won gan na lo ni jantire kona ko ba furija won na abon to nti be ke si ru awon sili ero bayi tan ba loto do ti amo kona wa subhanahu wa ta'ala kuma sa sanu wa e tu wa wa hadith ni ibi ti alimam bukhari pari e si o na tun mo atana to pari e si ti imam bale o ni pe fa innama huwa shaytan ti ko pa na ni modiru ba tu so ni kan ko da e o da awon o tu pe ko pa ko da o ni bewule ko mo baja e se ko bewule ko mo baja na ni nbi lori run so ni mo baja ni ne ba gbagbo ya hadith ni e so abu sa'id al-khudri o ti malaye hadith ni wa kila alaye hadith na o ti so fun wa alaye hadith yen ni pe a rora da pada lakoko yen be gba inkiru bayi yen ti be gba ju mi o re mo si da pada bayi ko gbo ni piti ni waya bukhari o ni o se gba ni to lagbara bi be lo yin se tu gba jisa lakoko lo yin mo barun mi lo ko disturb ara won ko affect ara won a a ko affect ara won ti e ba se pa ko ti o gba wa ni a ba tu de ba mu awon oro mi gan wa ti se kada mo gan tun so ni bi awon tira won mi lori al amal al yasir lori irun ama ibo yi nko la fe lo ibi an lo gangan o la de to ya mudir al martas oro la wari tira te lo lu lo la fi aju tira te tori e pe al imam al bukhari te lo pa nabi ni criminal hadithi te tori e te so pe al imam al bukhari o elbu epa nbe ninu tira re te be so ni tira terrorism tira te yin wa lo lo la fi aju pe gbogbo e e so ni e tun pe lenu en gba ti a si pe mo ata maliki gbogbo e sahihu la won kan to kojo toro ra won sahabi o ba won sahabi pade to si gba lowo won ẹni ẹni gbogbo ẹ lọ lálàáfíà gbogbo jẹ wọn ló lálàáfíà òun lẹ tún wà lọrin ta kó nu bukhari gbogbo wa ló ti á jẹ kíkí ní ìṣẹlẹ gangan wọn ni lókè mùdírù n ti máa ń ṣe yín ni ẹ sọ n ti ń ṣe yín ni ẹ sọ ibi tẹ bá ń lọ ni ẹ já mọ ẹni ẹ bá ń bá jà ni ẹ sọ pé ẹni tẹ ń bá jà ni àbí bò láti á sọrọ yìí báyìí ẹni gbogbo mú àtọ ọrọ ní gán pa ẹlẹ rìn gbogbo àmọ àtọ ti ìbọn mọlìkì òun ló lálàáfíà àbí agree láti gbọ láti gbọ èyí tí mo dé rọ markaz eléyìí tí wọn sọ yẹn ipe ngba na ti nbe ninu mo after imam mali ipe gbogbo e sahihu ni hadha kadhibun bawah ile ina iro funfun balaw ni ayi ma ye kan nbe ninu mo after imam mali te jo be lori ti e na ama njo ko eleyi iyi nko la ba wa iyi nko la wa na mawdu'iyya o pataki ninu joko ti wa eleyi ta ba wa o na la mara en gba ti a si pe mo ata maliki gbogbo e sahihu la won kan to kojo to inde alu lara jo un gbogbo e lo la fi ayi òun la wá bá ní bukhari òun lè tún wà lórí ń takò ní bukhari àbí sí àmọ pé nbẹ́mbẹ́ ni ok mi fún yẹn sọ́yẹ́ ẹ̀mọ̀ kó wa mudiru àti wàá sọ fún yín pé ó wà mẹ́ báyìí o kí ni yóò wà máa jẹ́ sí ọ̀rọ̀ yín jọ̀mọ́ ẹja tún gbọ́rọ̀ mudiru sí tora tún láwọn nǹkan míì ta gbọ́dọ̀ kọ́mẹ́ǹtì lé lórí ọ̀rọ̀ ta gbọ́ ta yẹn. ibì kan ń bẹ dọba lè ṣí fún mi ó jìn but màá print ẹ̀ wá lọ́la wọ́n bí imam bukhari léèrè lórí àwọn hadith ẹ bí wọn ti sọ yín pé ó mú ní ọpọlọ ó ṣe gbogbo ẹ tó kì í gbàgbé nǹkan tọba débì kan tọba bí léèrè pé hadith báyìí pé yóò sọ pé a kò sínú tíra wọn wọn wá padà bí léèrè pé kí ló fà á ó ní ẹ̀mẹta lòún kọ tíra yẹn. ọlọ́mọsí àṣàánú wa mudir al-markaz n tí bukhari bá ṣe fún yẹn dàpọ̀ ẹ̀ sọ fún wa tí wọ́n káwọn alùsùnmù náà ṣe yìí tẹwàrò para bukhari rẹ ti bẹ gbẹsan abukhari ò mọ àwọn èèyàn rí o ò ń ti kú ti pẹ ẹ fẹ ní ẹlẹ nílẹ ẹ mọ àwọn alùsùnmù náà lè mọ
ebu ya la yawo ebu aba won a le mo bi te nlo oguru awon te pada an soro pe e kan gba certificate re e ba su bi aru awon te n ba janu te ri ke o ke won ti gba doctor won ti di professor e gba ru won ja associate e fi bukhari lo bukhari o mo won ri o awon go mo si mo bukhari e mo diru wa ni e an do yin lo mo bo po mu opolo re mu bere bere to e o wa bere lowo re o gbagbe ah ah anabi wa muhammad sallallahu alaihi wasallam to jo ga gbogbo wa t'olohun o ba fi islam ran t'olohun o ba fi irun ran ti e pe irun to bi ran samba lo ti lo re gba irun wa anabi ma dori le bi ta anabi ma tin kirun anabi ma gbagbe lori irun anabi ma gbagbe lori irun mo diru se gba ba re bi ti wa gbagbe lori irun to ti wa ja buku fa anabi ni kibu imam khori gbagbe nkan ke sabuku fun eyi won akoko eleke je be doju tanru asi yanju e odiru mo ka si ni gba ne emeta lo ko so yi wo re to ba debi kan to ba bi le re pe adisi ba le pe nu yo so pe ah ko sinu ti raun won wa pada bi le re pe kin lo fa oni emeta lo un ko ti ra yen iro le pa iro le pa challenge to le gbogbo eyin te defend won ka kiri pe gbogbo eyin te defend won challenge to re e lo re ba wa mu wa nbi to ba wa be ipe emeta lo ko sahih bukhari jama ti e ban to da bu laarin a yanju e inshallah taala akoko Chari Sahih al-Bukhari Al-Imam Bukhari kotira re fun 16 years 16 years lo bi kotira re fun ara re lo so ni pe so naf tu kitabi oni mo kotira mi li 16 sana oni mo ko fun 16 years lo bi ko Sahih Bukhari yo kharrajtuhu min 600,000 hadith oni mo yo nu 600,000 hadith yitin tin bi mo diru nunu o an para bo abe waja'altu oni mo wa se tira na ni hujjatan baini wa bain Allah azza wa jal mo wa bi shahuja la re mi at olohun pe ni olohun to ba ti ni ki mo se laye mo se tira yi ege bi oro ti se karabo na so mi kan o ba ti ni ki la won se awon ko lagbaja nke e kan so be o da wa tu so mi kan na te ni kan tu gbe jale lai pe nu awon mo won be na ni to ni pe e ba ni ti se la mo ni pe ah to ba je ki ta won mo ki awon e ja gbo lo se karabo fun ara won adúgbò lọ́dọ̀ ọlọ́run alábì ní a mọ̀ tọrọ ọkú ọdún bọ́ ọba tí ẹni tó ṣe dáadáa kò lè yí dáadáa sí i bọ́ ọba jẹ́ tí ń sà ìdá kò lè dúwá ọdún bọ́ ọmọ ìdú ọ̀kan bọ́ ọba jẹ́ pé inú ọmọ tí ń lọ lọ́hùn ó torí ẹ̀ wò kan ní ìsàánú mi mo ti ní ọmọ tó pọ̀ tó fi kọ́ lọ́hùn orí kan tí ó kú aha sati ni bawo so iru e na ni ti bukhari na so pe ohun wa se tira yi ni hujja laarin ohun at olohun 16 years bro biko ti wa nigba to ko ni 16 years awon oro kan wa waye ninu tan kila oro to waye yi oni pe awon kan gba pe bo so bukhari kí al-Imam al-Bukhari kọ ní Bukhara ibi tó ti kọ́ nù nígbà wo a padà kó ti ọ̀rọ̀ al-Imam Nawawi àwọn kan ní irọ́ ìlú Makka òun ló ti kọ́ ó dọ̀rọ̀ mélòó báyìí ó dọ̀rọ̀ méjì al-Imam al-Nawawi alayhi rahmatullah àwọn abẹ́ kọ́mẹ̀tì lọ́rọ̀ yìí tíra àwọn tí ń bẹ wájú mi yóò ní tíra àkàtọ́ kọ wọ́n pe tíra yìí ni tíra ìsáàlà ni a máa fa àkan wa bá wọn ṣe tàkíkẹ̀ òun náà Sheikh Ali al-Halabi hafizahullah ta'ala wara'a awon wa so yi pe kan pe tira nigba tan sise lori tira yi tan awa ni ma tamassu ilayhi hajatul qari li sahih al-imam al-bukhari e ma lo elo wa tira yi lori internet e ri ma tamassu ilayhi hajatul qari li sahih al-imam al-bukhari al-imam an-nawawi awon ni risala yi bo ali al-halabi hafizahullah awon na ba won fi won wa mi sibai awon an soro imam an-nawawi wa be so bi oro oni qultu al-jam'u bayna hadha kulli ani sari gbogbo ta n gbọ yẹn pé imam bukhari o kọ ni bukhara imam bukhari o kọ ni makka imam bukhari o kọ ni ìlú kan ani gbogbo o sari ba ti n gbọ wọn ni ta ba fẹ tu gbogbo ẹ papọ mumkin o rọrùn ka ni gbogbo ọrọ yìí ò takora wọn balbu ta ayin wọn ni kódà gan gbogbo ẹ ló kọrẹkti pápá ifá gbọdọ gba kí gbogbo ẹ ló kọrẹkti kí ló fa ani fa inna kọdí kọdámnà anihu anahu sannáfahu fi si ta aṣọ ta sana wọn ni tòun láti ṣàlàyé pé 16 years ló fi kọ tíra yìí fàkà na yìí sọ ní fúnmi ni ubi maka wọn ni nígbà tó sì jẹ 16 years ni tó bá dé maka yóò kó díẹ jọ nú ẹ wàlmadina tó bá dé madina yóò kó díẹ jọ nú ẹ wàlbásọrọ tó bá tún dé básọrọ yóò kó díẹ jọ nú ẹ
wa bukhara to ba tun de bukhara to je lu re yo ko di ejo ninu e wallahu aalam al imam an-nawawi woni ta won le so ta won ni oro yi ti imam an-nawawi so ohun re e ja tun lo wo si ti afa wal hafid ibn hajjaj na tun so ninu abi usari lori oro yi so n bolo wa wa be ipe me ta lo ko in to ko bu 16 years e dakun e ba multiply 16 years le me ta e mo yi odun to je me lo gan wa na ni mo mo ko di gan lo laye iyo le mo ki claim ti mu diru mu wa yi ko la lafia ko la lafia bi ti lo kekere mo e ja tun tesi waju awon itan ki tan so ni e awon itan ki tira ti mu diru na won ka tira se emi wo ti mo ni sanadi e qui est un chien à l'oché. Si on est chez Jari Huan, si on est chez un log bête, si on est tout le lit. Ni n'a pas été ni mon fenouka. Biro à Bourira. Tira, tira, timoni, timofi, timogbesse les bails. Timofin sobo boum, timon so, qui se tira chia. Tira wa fa alu sunna ni bo to dodo ba debi ododo so wa so tani tira se ti mo gbara leun abi tira je gbara leun efura e je da ko re ti da ka won yo le sala ibi tira na ti je fun yin ke le mo pe tira te gbona sora fun ni ibele ti n ka won ikaku ka yi ti je ke mo wi nkan ti o ba taye ni e ja tun gboro mu diru si wa dura da so oro hujaju la nso yoro kini ba o lo se fe mutu pelu opolo to ja si pe kini teyan wa ha 600,000 hadith e ha sori pelu ruwatu ati isnad so on lo fa da pe tekraru wa nu awon hadith yen gba mi to ja si pe riwaya elomi ni o tun je rowi ama kankan na lo nta fa si elomi ni o je rowi bi elomi ni o ti ni o tun je kini bi elomi ni Alors, on a fait un bon yon. On a 600,000 hadith. On a fait un bon yon. Subhanallah. Si on a fait un bon yon, on a fait un bon yon. On a fait un bon yon. Si on a fait un bon yon, on a fait un bon yon. Inna Allah ala kulli shay'in qadir. Wa inna Allah yafa'alu ma yasha. On a fait un bon yon. Si on a fait un bon yon, on a fait un bon yon. On a fait un bon yon. O le owo agbara Olorun oba ka ko daru e da be kini jo yin loju si jama yin wa fun wa ni aworan omo kan nisin a wo video ni laarin iseju die awa ta ba lanfani ka lo wa lori internet omo ti mo fe gbe wa yi afoju ni o ko ri na o omo ti o ri na yi o ti ha odidi alqur'ani sori sahihul bukhari la to ke re dele o ti ha sori sahihu muslim la tuke re dele o ti ha sori o wa opolopo tira be sori omo ta wa nso yi ko ti ju omodun makan la lo lodun ti a te gbe oran re wa yi te omo ta wa nso yi bu ti ora kekere ma subhanallah wallahi anu olorun oba ni e mo wa ni pe omo na ori na o omo na ori na o ko le foju ka nkan fun ara re nkan gbo na ni fi ha sori e dakun e ba gbe aworan omo na se ti ajo mo wo السلام عليكم ورحمة الله وبركاته. عرف بنفسك أيها الحافظ. اسمي جهاد ابن متعب ابن عيسى المالكي. جهاد ابن متعب ابن متعب نعم المالكي نعم نعم جهاد نعم ثلاث من كنا فيه وجد بهن حلاوة الإيمان حديث من؟ أنس بن مالك سباب المسلم فسوق وقتاله كفر حديث ابن مسعود رضي الله عنه إن الله تابع الوحي على رسول الله صلى الله عليه وسلم وكان أكثر ما كان الوحي يوم توفي رسول الله صلى الله عليه وسلم حديث من؟ أنس بن مالك إنه قد قشبني ريحها وأحرقني ذكاؤها أبي هريرة أكمل إنه قد قشبني ريحها وأحرقني ذكاؤها فصرف وجهي عن النار فلا يزال يدعو الله فيقول أن لك إن أعطيت كذلك تسألني غيره فيقول لا وعزتك لا أسألك غيره فيصرف وجهه عن النار كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل الخلاء قال اللهم إني أعوذ بك من الخبث والخبائث أنس بن مالك يتعاقبون فيكم ملائكة بالليل والنهار
من أدرك ركعة من الصلاة فقد أدرك الصلاة. أبي هريرة. أو لكلكم ثوبان. أبي هريرة، أي مسجد وضع في الأرض أولا؟ أبي ذر. لقنوا موتاكم لا إله إلا الله، حديث من؟ أبي سعيد. عند من؟ عند مسلم. إنما الصيام جنة، حديث من؟ أبي هريرة. عند الشيخين. الآية 93 من سورة النحل. أعوذ بالله من الشيطان الرجيم. ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن يضل من يشاء ويهدي من يشاء ولتسألن عما كنتم تعملون. الأخ الكريم جهاد، كيف استطعت بفضل الله أن تحفظ القرآن بأرقام الآيات؟ تسمع الآية ثم تكررها برقمها وأنت تعرف الرقم من دون أن يقول لك الشريط أو الشيخ رقم الآية، أنت تعرف الآية تسمعها ثم تكررها برقمها. ومن كان يخبرك برقم الآية؟ أنا كنت أعلم. يعني تقرأ الآية الأولى رقم واحد وهكذا؟ نعم ولله الحمد. أحسنت. جهاد، متى حفظت القرآن تقريبا؟ وعمري 7 سنوات ولله الحمد. ما شاء الله. وكم عمرك الآن؟ 11 سنة. تبارك الله. في أي سنة تدرس؟ في الصف السادس الابتدائي. ما شاء الله. سمو الأمير أصحاب الفضيلة، كنت مع الأخ الكريم جهاد قبل تقريبا كم شهر، وحدثني والده المبارك أنه كان عائد من سفر وخلدوا للراحة، يعني ناموا تقريبا الساعة 1 ليلا، فلما جاءت الساعة 3 أيقظ جهاد والده لأمر هام. إيش كان الأمر الهام يا جهاد؟ ليش أيقظت والدك الساعة 3 بالليل؟ الله أعلم. هو سر لا يريد أن يخبر به، لكن حتى يعرف الناس أثر القرآن على حافظ القرآن. لماذا استيقظت الساعة 3 فجرا؟ أنا لا أعرف هذا الأمر. هو طبعا لا يريد الإخبار. أخبرني والده أنه أيقظه ليصلي الليل، فقال له والده يا جهاد احنا جايين من سفر وتعبانين، خلينا ننام اليوم. فقالوا يا أبي، ما أحفظه من القرآن لا بد أن أطبقه في حياتي حتى ينفعني الله به. وهذا من توفيق الله للابن جهاد، أسأل الله أن يقر به عيني والديه وأن يحفظه وأن يبارك فيه. شاري باي شاري باي مان لأوو إبا تون باري شالي تان إمام وما كانين تون كي شوري لأو إبا أمري jọmọ iru awọn ọmọ báyìí wa pọ lakoko wa ile ni báyìí láwọn ọmọ kéékèèké bẹẹ tọlọmọ bá ti ṣàánú wọn ẹlápọ ẹni tí máa wọn ríru eléyìí ẹwà dúró ìdánwò ńlá tán ṣe fọmọ yìí ẹwọ bá ti ń da pẹsàmù lórí ọrọ hadith ẹwọ bá ọmọ náà ti ń fèsì ọmọ ọdún mọkànlá ẹlápọ tí ru ọmọ yìí ó bá fi pọ ọmọ ogún ọdún kí ni yóò yá tí ru ọmọ yìí ó bá fi pọ ọmọ ọgbọ̀n ọdún kí ni yóò yá kí tí ru ọmọ yìí ó bá fi pọ ogójì ọdún tí ó fi ṣẹ́ yìí lẹ̀ kí ni yóò yá jọmọ tí mùdírù wa ń jẹ́ kó máa tóbi lójú táwọn ẹlẹ́ẹ̀kejì mùdírù tún ni ẹnìkan ni ó gbà wá mí ẹni irọ́ mí ni ó gbà wá mí iye nǹkan ló àpẹẹrẹ pé muhammed bukhari ń gbàgbé nǹkan àìdá nǹkan mọ̀ níwọ̀n jẹ́ kí èèyàn sọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ń bá mọ̀ pa hadith yóò mọ̀ pé túrùkù hadith máa ń pọ̀ sanadu hadith máa ń pọ̀ pé ọ̀tọ̀ lẹni tó gbélé wa imam bukhari yóò sì fẹ́ ṣàbò sí ju pé ṣé ìwọ lọ gbà yíwá náà ìwọ lọ gbà wá ìwọ lọ gbà yíwá náà ìwọ lọ tún gbà wá so túrùkù náà ń perú ẹ̀ ọ̀nà tádìsì ní fi gbà lọ́dọ̀ wọn àáfàá tó kọ́ wọn ló pọ̀ jọ̀mọ́ ó dàbí ìgbà tó yẹ pé kéèyàn láàfàá tó pọ̀ lú èmi tí bá sọ̀rọ̀ yìí jọ̀mọ́ àáfàá tí mo ní tó lè kọ̀nẹ́ẹ̀tì mi lọ́dọ̀ sheikh adam rahim allah wọ́n yìí ṣẹyọ̀ kan wọ́n yìí ṣe méjì kódà wọ́n yìí ṣe mẹ́ta kí wọ́n fẹ́ sọ̀rọ̀ kí wọ́n ní àáfàá mi tó kọ́ kọ́ mi ń kéwú láyé mo gbọ́ báyìí báyìí lẹ́nu wọn wọ́n sì láwọn gbọ́ lẹ́nu sheikh adam tí ìbá tún dákọ̀ àáfàá mi mí tí mo tún gbọ́rọ̀ lẹ́nu wọn táwọn gbọ́ lẹ́nu sheikh adam ẹlòmíì ní tún dákọ̀ jọ̀mọ́ ṣé wàá ní pé ẹ̀rí tó gbàgbé ní ìgbàgbé mo láàfàá tó pọ̀ ló dọ́dọ̀ sheikh adam ni àní imáàmù bukhari wọ́n láàfàá tó pọ̀ tọ́rọ̀ wọn fi ń dọ́dọ̀ ànábùwà muhammad ló jẹ́ kó mọ́ jọ́bẹ̀ lójú mùdírù àwọn òṣùlù ìmọ̀ tó dàrú lè rè àwọn òṣùlù tó dàrú ewé ò túmọ̀ sí pé imáàmù bukhari mọ́ ń gbàgbé nǹkan
ẹwà yìí tẹ̀ tún wá palẹ̀ ẹ̀kan ká fi parí ọ̀rọ̀ wa ń lọ ọ̀rọ̀ kí aláfẹ́ mú wá ẹ parí ọ̀rọ̀ mi kẹmọ náà lè mọ bùkọrí ìmọ̀ wọn ń gbé ọ̀rọ̀ síra wọn ọ̀rọ̀ rẹ̀ ìmọ̀ ń gbàgbé nǹkan wá ní ilé kan wọn bẹ̀rẹ̀ àdìsí lọ́wọ́ rẹ̀ ó wá lóhun ẹ̀mí ẹ̀ta ló ń kọ́ irọ́ ni ọ̀rọ̀ jẹ̀mọ́ ẹ̀jẹ̀ mú ìtàn kan wá láàrin alimọ̀ bùkọ́rí rahimahullah ọ̀rọ̀ yìí alhafidh ibn hajar ọmọ ọ̀rọ̀ yìí wa o wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí dáadáa alimọ̀ náà yóò rahimahu lọ nínú tíra ta ti ké tẹ̀yìn náà àwọn náà mú ìtàn láyé wa ìtàn ńlá ni ìtàn yìí ìtàn tó yẹ kí gbogbo yóò táwọn àfa àbá ń dé bẹ́ẹ̀ ìtàn gbọ́ pé ìmọ̀ bùkọ́rí eléyìí kọjá bẹ́ẹ̀ njẹ́ kí nìṣẹ̀lẹ̀ yìí ẹ mọ̀ pé aṣọ àtàwọn ọmọ tí ó kọjá bẹ́ẹ̀ ìmọ̀ bùkọ́rí wò lẹ́ẹ̀kan a tún wá fẹ́ sọ míì nísìn àwọn eléyìí àwọn mẹ́wàá kan ni wọ́n wọ́n wá hadithi mẹ́wàá mẹ́wàá dání ẹ pé téèyàn mẹ́wàá bá há hadithi mẹ́wàá sọwọ́ ó ti di bẹ́ẹ̀ lónìí ó di ọgọ́rùn-ún hadith ṣé wọ́n láwọn mẹ́wàá wá dọ́gbọ́n kan èmi ẹni àkọ́kọ́ nínú wọn lápèjúwe ni hadithi mẹ́wàá tí wọ́n ń bẹ lọ́wọ́ mi sanadu mẹ́wàá ṣé ní rẹ̀ ọ̀dọ̀ àwọn tí mo ti gbọ́ kí wọ́n mọ̀ mọ̀ yìí padà pé mẹ́wàá tèmi márùn-ún ẹ̀ ní kò fẹ́ ní kejì nu márùn tiẹ náà kò kò fẹmi náà ń wá da hadithi ní ìlú papọ̀ mọ́ra wọn ni pé àwọn mẹ́wẹ̀ẹ̀wá gbogbo hadithi ti ń bẹ lọ́wọ́ wọn sanadu rẹ̀ kọ́ ní bẹ lọ́wọ́ wọn mẹ́wẹ̀ẹ̀wá ti ń bẹ lọ́wọ́ eléyìí mẹ́ta nú ẹ̀ ó ti wà lọ́wọ́ ẹni tó jẹ́ nọmba 8 ẹni nọmba 8 mẹ́ta nú tiẹ̀ ó wà lọ́wọ́ nọmba 1 bọ́ ti pín mọ́ra wọn lọ́wọ́ nù wọ́n bá lọ bá lè mọ́ mọ́ lọ́kọ́ rí wọ́n fẹ́ dán tí mo ní sọ pé ẹbó lọ́pọ̀ ọpọlọ rẹ ti wá mú tó ìgbà tẹ́ ẹ̀ mọ̀ tán ló fà á ẹ lọ kà tán wọ́n ní náà fẹ́ dán ọpọlọ ìmọ̀ bùkọ́rí wo irú tó ń àmẹ́zì mùdírù yóò àmẹ́zì àwọn náà àwọn afẹ́ dán ọpọlọ ìmọ̀ bùkọ́rí wo abádọ́dọ̀ ìmọ̀ bùkọ́rí abáná fẹ́ bèrè pa hadith kan lọ́wọ́ yìí ni ọ̀rọ̀ yìí hadith sùnà ẹ̀nà àkọ́kọ́ bẹ̀rẹ̀ hadathana fulan wa akhbarana fulan qala wa umma tó kàdé lẹ̀ ìmọ̀ bùkọ́rí wa ni la a'rifu hadith jẹ́ sọ yìí mọ́ ìmí náà tún ó wá ti kẹ́lẹ́ kejì hadathana ìmọ̀ bùkọ́rí hadith yìí mọ́ ó wá ka mẹ́wẹ̀ẹ́wá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ìmọ̀ bùkọ́rí nígbà tó gbà wọn àfa àtọ́ bẹ̀rù ọlọ́run làwọn ìtàn bá mọ̀ wọn ìmọ̀ kílẹ̀mù ẹ wọn yẹn máa dọ́gbọ́n ṣe bí káwọn máa ṣe bí fẹ́ẹ̀kì àfa lọ́jọ́ àwọn èèyàn ó ní ìmọ̀ dídà délé pàtó ka mẹ́wàá tán ẹnì kejì bá dé yékèmí náà ka tèmi ó náà ka mẹ́wàá tiẹ̀ ìmọ̀ bùkọ́rí ni gbogbo tí wọn náà ka yìí bí sì sọ ìmọ̀ ìgbà ẹdẹ ni ẹkẹ tó fi bẹrẹ àlùmọ́ mo ni mo kọ́ àrí aláhi rahmatulah àmì ọlọ́wọ́ ọba lórí ilẹ̀ ó ti mọ ti ṣẹlẹ̀ wá ní ìmọ̀ ìgbà tí ẹ̀rọ tún bẹ̀rẹ̀ ìmọ̀ ó kà tán ẹnì karùn ìmọ̀ òun náà ka tán ṣe nígbà tí gbogbo wa ka ọgọ́rùn tán wọ́n wá ní ìmọ̀ wọ́n bá wojú ara wọn mọ́ mo kọ́ ní ẹdú ẹ mọ́ ti lọ gbogbo àdìtì tẹ ka wọn mo ti wá mọ̀ báyìí wọ́n ni bóòlù ẹ ti mọ̀ hadithi tó ka fún mi lálá kọ̀ọ̀kọ́ sanadu rẹ̀ kọ́ lọ kà sọrí sanadu rẹ̀ ìwọ tó jẹ́rẹ̀ kèje wọn ìyí tí wọ́n kà fún mi lẹ́lẹ́kàrún ó ní sanadu alákọ̀ọ́kọ́ tí eléyìí kà sọrí ìtọ́wọ́ kà lẹ́lẹ́kejì wọ́n tó kọ́ ka hadith fún mi o sọrí sanadu rẹ̀ ó ní ìyí tí ẹni ẹlẹ́ẹ̀kẹjọ́ kà ní hadith ẹlẹ́ẹ̀kẹta sọwárí ìwọ tó kà lẹ́lẹ́kẹta ìyí tó kọ́ lẹ́lẹ́kẹ ó dá gbogbo sanadu padà pé èyí tí wọ́n kà ibi tó wà rè èyí tí wọ́n kà èyí tó wọ́n pé sí nàmbà sáré tí wọ́n kà ní nàmbà 7 ó ní nàmbà 3 lọ́dọ̀ èlé nàmbà 2 lọ́dọ̀ tiẹ̀ ó ní nàmbà 1 lọ́dọ̀ èlé nàmbà 8 lọ́dọ̀ tiẹ̀ ó ní nàmbà 10 lọ́dọ̀ ó wá dá gbogbo ẹ̀ padà sáyé rẹ̀ ó dá padà tó bá ide wọ́n ní ọlọ́hu ọkọ̀ àwọn gbà pé àfa ni olùtọ́ mùdírù àwọn tẹ́ mọ̀ ń pa àfa yìí ìmọ̀ ni alhafidh ibn hajar àgbà àfa ni o sẹ́yìn ibn hajar yìí àgbà àfa ni àwọn àfa akọ́tọ̀lẹ̀ jí tí wọ́n ní abati nisa ayẹyẹlẹ ibn mithra wọ́n ní hafidh ibn hajar wọ́n ní àwọn obìnrin kọ́ wọn bírú ẹ̀ mọ́ ǹjẹ́ wàá mọ ìmọ̀ tó ṣẹlẹ̀ ǹjọ́ tí alhafidh ibn hajar débi ọ̀rọ̀ yìí tó sọ̀tọ̀ yìí tó débẹ̀ ó ní ẹgbọ́ o ó ní ṣe é rí pé ìmọ̀ bùkọ́rí dá sanadu padà sáàyè rẹ̀ ó ní kó dùn lójú tó o túmọ̀ yẹn lẹ́nu ibi tóun náà dé ló fa lòun náà tún fi sọ bẹ́ẹ̀ ó ní nǹkan ló dùn lójú ó ní nǹkan ó ní àmọ́ kí ló jóun lójú tẹ́rù fi ba òun lára ìmọ̀ bùkọ́rí ni pé bóun ló ṣe rántí pé nọmba 1 tẹ́lẹ̀ ìka ó ní nọmba 7 tẹ́lẹ̀ ìka bóun ló ṣe rántí pé nọmba 9 lọ́dọ̀ tẹ́lẹ̀ ó ní nọmba 8 lọ́dọ̀ èlé bóun ló ṣe rántí pé nọmba 2 lọ́dọ̀ ti ẹni tó ka lẹ́lẹ́kẹta ó ní nọmba 7 lọ́dọ̀ ẹni tó ka fún lẹ́lẹ́kẹfà subhanallah ó níbi tóun ti rí mọ̀rẹ́ o jẹ̀mọ́ àwọn afa àtọ́mẹta ń pè ní alimọ̀ bùkọ́rí rèé àwọn afa àtọ́mẹta ń pè ní alimọ̀ bùkọ́rí rèé àwọn nǹkan tí mùdírù mọ́ káàzù mú parẹ́ rèé jẹ̀mọ́ tí ẹ ló di ọ̀rọ̀ ló yẹ ká dìde sọ pé mọ́ni wọ́n alimọ̀ bùkọ́rí tí a ló ń pè bẹ́ẹ̀ gan
odidi oran ti o ka salaye ama belu wa wa biman nahi wa karami wa izi wa fadli wala ma safu ani agboye re e da pe ba so fun odidi odun markaz in tin ban bele mi won oni ka so fun wa o yi to wa so fun wa yi an re ti esi re o yi ta so fun wa yi ati ni lo tu yi o tana kudotu re o ko so ru ko meji to e ka ma pe le koja pe tana kudotu mudiri al markaz e yin le ni gbogbo hadith tin benu mu atta il imam malik e ni gbogbo e lo lalafia e ngba ti a si pe mu atta maliki gbogbo e sahihu lawon kan to kojo toro rawon saabi o ba won saabi pade toro rawon saabi o ba won saabi pade toro rawon saabi o ba won saabi pade to si gba lowo won o si konken fun re imam malik nitori ko ba won sahaba imam malik o ba won sahaba abi kile wi mo ata malik gogbo e sahihu lawon kan to kojo toro rawon saabi o ba won saabi pade imam malik o ba won sahaba e tutu so be mudirul markab kadhabun antum mudirul markab hada kadhibun bawah hada kadhibun bawah hada kadhibun bawah iro to yaju iro to han gbo pe iro re oni iro le je bayi to ba tu wa da be o gbogbo eyin je tun ma defend won o ye tun bo tai wa mo a tu challenge yin bayi eyin te n pari pe awon kan awon farabisa mo nbe awon dakati mo e gbo ati farabisa nu marakiza ati dakati ra nu marakiza te en ban defend modi lori awon iro ti won pa yi a tu challenge yin be e lo re mu wa nutan nibi ti imam malik ba ti buy anybody laye ninu awon sahaba ninu ida imaru oni o mo mu yan mo so lu eleyi oro to jina si mo tan yanyan oni won ro be ti o ye ka mo gbo lenu en to ba se bere mi mo gan ka to wa ni pe tin be ni ruko eleyi te wa ni iro leleyi o iro ti o sinu mo iro ti o sinu tira iro to se pe ko do da wa loju pe awon tira ti mo paro gan e to ka yun ni be e kan so ni min tilqa'i nafsikum ato wa ara ina ti mu yun wa nitori pe imam malik ko beni kankan laye ninu awon sahaba ai wa ba mo boya yi ti mu di ruka to wa daru boya ta Abu Hanifa won lo ni ko ju won to pe awon kan mo ti e so pa Abu Hanifa ipa mo ti e ba won kan na awon sahaba ni amo yi o na oro mi to ni bahsu mi to ni ninu mi mo amo ti Imam Malik e mo du to bi Imam Malik ni e mo du ta awon sahaba Annabi Muhammad ko lori ile nbo lo ti wa jora won ọlọ mọ ṣaṣanu wa mọ jẹ ka ìmọ kan mọ jẹ kó mọ tú wa láṣìírí àmì ilé iṣẹ lẹkọọ tó yẹ ká mọ kán bẹ ni pé a ní mùdírò markaz irú yín kọ ní mọ ń tapu ìmọ bukhari irú yín kọ ni ó mọ tapu àwọn sahabi Annabi Muhammad sallallahu alaihi wasallam àwọn aṣọ pé nígbà náà irú yín kọ ní mọ ń tapu wọn àwọn kan bínú àwọn kan yarí so wọn jọwọ ẹbẹ yàgbé ọmọ jọba yìí tẹyìn máa sọ pé nígbà náà ìmọ̀mù malik bá àwọn sahabi Annabi Muhammad láyé ẹ wá torí ẹni tọ nígbà tí wàá bá wọn láyé òun gbogbo tíra tiẹ̀ náà sahihu ni a tún ti wá ṣàlàyé fún yín báyìí o ipe imam malik o ba won sahabi Annabi Muhammad laye to se gbogbo ti won bembe na kile tun so npa re lara won ta lo ku dot ta fe bi han ni joko yi onanu alaye temi kan be ke ba nse eyi te wa nta ko nu bukhari ta tun wa nba ni ya yin na bo lati se yun se pada yo po nu o wa da mo ke le koro yi je ni abi bo lo sa ti je e kan ba salaye ko ju ba ni lo eyin alu sunnat wal jamaa ba ma as'adakum bil dalil ya ahla sunna ise to wa ku re e ma ba wa lo nu muhattaul imam malik awon ahadith ti mu diru tako e da ko e ma ba wa ko jade ka wa ma gbe si egbe oro won tan ni gbogbo lo lalafia yi ngba ka ba tin gbe si kan le mo ise ta won o se apojuwe meji temi sale ri mu wa re abere won ba subhanahu wa ta'ala bi manhi wa karam yu'izzu wa fadli wa salikum atalikwa bi yasin kokan wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh a'udhu billahi minash shaitanir rajim إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض
لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.